Ẹ̀yin tèmi, ẹ kú dédé ìwòyí, ẹ kú àsìkò yìí ẹ̀yin èèyàn mi, ẹ tún káàbọ̀ padà sórí ètò wa yìí. Ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ ká tún ganu sí i ká gbọ́ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀lú Lizzy Anjorin àti ọkọ rẹ̀. Ẹ̀yin èèyàn wa, ó ń gbóná fẹlifẹli màlélẹ́ yìí nítorí ìjà kan bẹ́ jáde lọ́tùn lósì, oríṣiríṣi àṣírí kan jáde, ìní ìjà, ọ̀la ìjà, àárọ̀ wàhálà, ọ̀sán ìdààmú. Ó máa ní ọ̀rọ̀ yìí bá dé báyìí, ọ̀rọ̀ yìí ti wá kọjá agbára, ó kọjá ibi tí a fi sí, ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn tí ẹ kò bá gbàgbé, ẹ mọ̀ wípé wàhálà tó wà láàrin Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó ó máa ti kọjá ibi tí a fi sí, ó ti kọjá agbára tó jẹ́ wípé gbogbo àwọn tó bá dá sí báyìí níṣe ni wọ́n fi gbogbo ojoojúmọ́ ayé náà fi ń gba èpè láti ẹnu Lizzy Anjorin. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀, ó kọjá ibi tí a fi sí. Nítorí tẹ́ ò bá gbàgbé láìpẹ́ yìí ó máa ní Lizzy Anjorin jáde wípé òun ò fìgbà kankan sọ wípé Ìyábọ̀ Òjó ni gist lover o. Tí ẹ sì mọ̀ wípé nígbà kan rí òun náà ni Lizzy Anjorin ti sọ wípé Ìyábọ̀ Òjó ni gist lover, ó ní àmẹ̀bọ, ó lè yàn burúkú, ó ní èèyàn tí ò da o tó ń da gbogbo ilẹ̀ rú tó ń pa àwọn èèyàn. Ẹ̀yin èèyàn wa, níbẹ̀ náà lèèyàn kan ti jáde wípé kán bá wà bèè lọ́wọ́ ìjọba pé ilé ìjọba ti fún Ìyábọ̀ Òjó ní kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n ni tó fi jẹ́ wípé Ìyábọ̀ Òjó ló ń rán gbogbo èèyàn lọ sí ẹ̀wọ̀n, tàbí bó ló ṣe wá jẹ́ tó fi jẹ́ pé orúkọ Ìyábọ̀ Òjó nìkan ló kàn wà tán fi lénu tán ń pariwo kiri. Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin má tún ti jáde wá sọ̀rọ̀ mìíràn. Ó ní wípé Ìyábọ̀ Òjó, tí ẹ kò bá gbàgbé, ó ní Ìyábọ̀ Òjó ti ojúbọ ìdílé òun, ó ti ojúbọ ìgbéyàwó òun tí kò kàn rárá àti rárá. Ọ̀rọ̀ tí kò kàn lọ́wọ́ tí kò kàn lẹ́sẹ̀ òun ni Ìyábọ̀ Òjó dá sí. Ó ní ó wá invade privacy òun. Wípé Ìyábọ̀ Òjó ń fi ilé òun, ó fi ń gba donation, ó fi ń gba àwọn nǹkan tí ó kàn, wípé òun ò sì ní fi Ìyábọ̀ Òjó sílẹ̀ láéláé. Láìṣe wípé EFCC gbé tí wọ́n bá òun gba gbogbo owó èyí tó ti fi ìdílé òun gbà, èyí tó ti fi orúkọ ìdílé òun tí ó ti fi gbà. Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin má tún ti jáde wá sọ̀rọ̀ báyìí nípa ọkọ rẹ̀ àti Ìyábọ̀ Òjó. Ó ní wípé kò kí ń ṣe wípé ọkọ òun ò fẹ́ dá Ìyábọ̀ Òjó lóhùn o. Ó ní kí ẹnikẹ́ni má sọ fún òun wípé kóun dákẹ́ fún Ìyábọ̀ Òjó mọ́, tàbí kán sọ fún ọkọ òun pé kó sọ fún òun wípé torí ìjà tí òun jà yìí àjọmọ àti ọkọ òun ni. Ó ní wípé ọkọ òun ló kọ́kọ́ fẹ́ dá Ìyábọ̀ Òjó lóhùn o. Wípé gbogbo nǹkan tí òun ṣe yìí ó yẹ kí òun àti ọkọ òun kán jọ máa ṣe ni, kán jọ máa ṣẹ́ èpè, kán jọ máa jà. Nítorí wípé Ìyábọ̀ Òjó ti ojúbọ ìdílé àwọn, ó dá sí ọ̀rọ̀ tí kò kàn. Ẹ̀yin èèyàn wa, ó mà ní wípé ọkọ òun ló fẹ́ bá Ìyábọ̀ Òjó jà o, ọkọ òun ló fẹ́ gbé Ìyábọ̀ Òjó lọ ilé ẹjọ́. Ó ní wípé ọkọ òun ti ṣetán láti rán Ìyábọ̀ Òjó lọ sí ọgbà ẹ̀wọ̀n, wípé òun lòún bẹ́ẹ̀. Òun sọ fún ọkọ òun wípé kó jẹ́ kóun wà ní war front, kóun wà níwájú, kóun jẹ́ ẹni tí ó jagun, pé ìdí nìyẹn táwọn èèyàn ṣe ń pè ó ní warriors. Wípé torí Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ wá ti ojúbọ ìdílé òun, ló dá sí ọ̀rọ̀ fámílì òun, tí ó pa irọ́ mọ́ òun. Ó ní wípé nǹkan tí ó bá wù òun o àti àrà tí ó bá wù òun àti ọkọ òun làwọn máa fi Ìyábọ̀ Òjó dá. Wípé kí àwọn èèyàn yé sọ wípé ṣé ọkọ òun ò lè sọ fún òun wípé ó ti tó ni. Ó ní wípé ìjà yìí àjọmọ àti ọkọ òun ni o. Ó ní ṣé wọ́n rò bóyá ọkọ òun ò lè fún Ìyábọ̀ Òjó lésì ni, àbí wọ́n rò bóyá ọkọ òun ò mọ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá òun ni ọkọ òun mọ̀ sí. Wípé kódà ọkọ òun ti ṣetán láti dá Ìyábọ̀ Òjó lóhùn nítorí wípé ó wá ti ojúbọ ìdílé àwọn ni. Ó wá dá sí ọ̀rọ̀ tí ò kàn ní. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí mà kọjá bẹ́ẹ̀, ó mà kọjá ibi tí a fi sí. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo wa kọ́ ló mọ ọ̀nà tí Ìyábọ̀ Òjó fi ti ojúbọ ìdílé wọn, torí ọ̀rọ̀ yìí kò mà yé wa tó, ó kọjá agbára, ó kọjá bí a ti rò, ó kọjá bẹ́ẹ̀. Èmi ò mọ ibi tí Ìyábọ̀ Òjó gbà tí ojúbọ ìdílé wọn o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ pé àríjùra wa lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀, àwa fẹ́ lè sọ wípé Lizzy Anjorin ló yé níbi tí Ìyábọ̀ Òjó ti ojúbọ ìdílé rẹ̀. Bóyá nítorí wípé Ìyábọ̀ Òjó sì rán Fọlá lọ́wọ́ ni o, kò yé wa. Tí ẹ kò bá gbàgbé, ẹ mọ̀ wípé Fọlá Tinúbú ò ní ìyálé Lizzy Anjorin, ìyálé tí ọkọ rẹ̀ kọ́kọ́ fẹ́ kó tó di pé ó fẹ́ Lizzy Anjorin, èyí tí wàhálà sì ti dé láàrin wọn, tí ìjà ti dé láàrin wọn. Bóyá ìdí rèé tí Ìyábọ̀ Òjó ṣe ti ojúbọ ìdílé wọn, a ò mọ̀ o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, báwo ló ṣe wá ṣe kí ọkọ àti ìyàwó kan wá máa dá èèyàn kan lóhùn, kan máa ṣẹ́ èpè? Ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ o. Lizzy Anjorin ní pé òun ló ń bẹ ọkọ òun o, wípé kó má ṣe dá Ìyábọ̀ Òjó lóhùn, wípé kó jẹ́ kóun wà níwájú. Ó ní tí ọ̀rọ̀ yìí bá le ju bó ṣe wà yìí lọ, wípé òun àti ọkọ òun náà máa rí tí wọ́n máa fún Ìyábọ̀ Òjó ní èpè tó sì máa dá lóhùn.
ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ ó kọjá bí a ti rò. ẹ̀yin èèyàn wa ohun tí ẹ bá lérò lórí ọ̀rọ̀ Lizzy Anjorin àti ọkọ rẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó, àbí bí ẹ bá ṣe rò pé Ìyábọ̀ Òjó ṣe ti ojúbọ ìdílé wọn, àbí bí ó ṣe fi ìdílé wọn gba donation, ẹ jẹ́ ká pàdé ní comment section ẹ̀yin èèyàn kí a lè fomi jomi tó rọrọ̀ lórí ẹ̀, nítorí ọ̀rọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀ ó kọjá agbára. tó bá rí bákan náà ẹ̀yin èèyàn wa kò ní rí jù báyìí lọ́nà lónìí. ẹ̀yin èèyàn wa ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùà. tó bá rí bákan náà ẹ̀yin èèyàn wa ó dàbọ̀.